medium shot. Action, sir. Action. Kábíyèsí, ṣé o sí? Mo ní wá ìlọ́ba. Oh yeah, you're from the room. Oh yeah, let's go. Action go. Kábíyèsí, ṣé o sí? Mo wá kéyìn ni. Má ṣe bẹ́ẹ̀. Èsì yìí, sátá. Èsì yìí, láìsí pé fata bọ́ọ̀lù. Wèrè yìí rẹ̀ rí o. Bàlá ìrẹ́. Wèrè yìí rẹ̀ rí o. Oh yeah, pick up. Action. Dansaki ló pè ní ìsìn Dansaki àbí? Dansaki ọmọ ọba. Dansaki kọ Dansari àní. Wọ́n bí kò sáyé palapàla mọ́ kò sáyé pàlà nínú èbó tó bá dá kọmọ́sẹ̀ kan lẹ̀ ní ọlọ́run ọ̀jẹ̀ pẹlẹbẹ nínú yà. Èmi ọ̀nà bí olórí ibú ni. Èmi àfọwọ́bá lọ̀rọ̀ tiẹ̀ kọ́ padà sẹ́nu géètì tí wọ́n wá ajá ni wọ́n nílé ajá yẹn torí èmi nínú tí wọ́n já. Bẹ́ẹ̀ni tọ́jú ajá ni wọ́n wọ ẹnu sẹ́mi ọ̀tá wọn fún ọ. Kí ló sì wọ? Stop it now. Jágbájà ṣẹ́jà green ni wọ́n ní sọ̀rọ̀ láàpù ni èmi ní stop ẹ̀. Irú pálapàla wo ló ń ṣe yìí náà? Kí ló ń ṣe tó ṣe pálapàla báyìí náà? Wọ́n bí kọ́ni pé bẹ́ẹ̀ mi náà fi gbogbo taratara gbádùn mi ò wá ọ̀rọ̀ ètò tó ní kábíyèsí ọlá kábíyèsí mò ń wò mọ́ ẹ lára. Kí ló ń ṣe náà? Ọ ti yé mi. Ọ padà sọ́wọ́ sí. A ti ṣe é jàmbá o. Ẹ máa mú wọn bẹ́ẹ̀ mú bọ̀. Kí máa sọ mí? Mo sọ̀rọ̀ wá ní ẹ̀ náà. Ẹ wà bí òjò tó fẹ́ pa mí. Wọ́n yà wò ni. Òru after 10 nínú rìdíìmù ó tún wá lọ́wọ́ ṣòkòtò wọlé ó tún wá lọ́wọ́ éèbì yẹwà ó tún wá lọ́wọ́ ṣòkòtò wọlé ṣe yìí láwọn rìdíìmù ṣe ní kò gbọdọ̀ mú ni ẹ̀ máa wá gbá mi ọmọ ẹ̀ wá fẹ́ pa mí. Lóru wábí. Babaláwo mi. Bọ̀bọ̀ yìí máa ya ibi tí mo ti ń jẹun sórí kíní rẹ o. Fẹ́ mi ya ìràgán náà. Ebi Agodi lórúkọ village yẹn àbí? Òkè ni àbí? Sáyà ìdíkọ́ yìí. Kí ló ń yá kiri?
pọ̀. Ọlọ́run dáàdì gan wà lóṣogbo. Ó pọ̀ abẹ́sù ìzí ẹ̀. Ó pọ̀ sẹ́ àwa dáàdì. Ọlọ́run ẹ̀ wà lẹ́sà. Ó pọ̀. Irọ́ yìí tó ń dọ́ọ̀sì ni ẹ máa sanwó ogun tán náà. Aṣọ ti wà lọ́wọ́ wọn. Ẹ wà lọ́wọ́. Ẹni tó wà ń tẹ̀lé wọn ẹ̀. Olóhùn yọ. Ó sẹ̀. kílẹ̀ mi yọ tẹ́sí tó kú tó mú sáǹsì bóyá sáré tó ó kú ní ọlọ́run jọmọ ẹ̀ ó kú jíìsì ẹ̀ báyìí èyí ẹ̀ méjì jẹ́ ìwọ̀nù jíìsì ó wà bọ́bà ló ń fi ẹgbẹ́ ọ̀pọ̀ ọ̀tánúgbà nílé mi yọ sẹ́ nílé mi yọ ní ó já ní nígbàwẹ̀ alálàṣù ti bẹ́ẹ̀ ni ó kò já ní bọ́sẹ̀ ṣe èso ní. ilé ìwòsàn obìnrin ọmọ ẹ̀ máa gbẹ láàgọ́ ojú wa. Bó ni èmi ò gbèsè sí ọ̀rọ̀ tí. Ìyáná sínú ẹgbẹ́. Kábíyèsí ọba rẹ̀ ń títì ìwà kábíyèsí wa ń lé eke àwọn ẹ̀ka kan wà tí kọ́kọ́ ṣe fún un náà tó bá ṣe pé mo bá olórí lórí tó bá ṣe pé mo bá olórí inú yàrá ni ẹ kọ́kọ́ ẹ máa kó fún yọ máa dé ká ká lè mọ ohun tó ṣe wà fún olú rẹ̀ gbọ́dọ̀ n kọ́kọ́ lọ sùn sáré mi náà mi mọ níbẹ̀ ẹ lọ sùn. ṣé kò dúró olórí ní I think lose there. Outside that place, please. Ìyá yín náà ni. oṣù bá dání o ṣé náà fẹ́ fún wọn fún àfẹ́tí wọn àwọn aṣọ. Ó yá báyọ̀ jẹ́ ká padà síbi à ń sọ̀rọ̀ lọ. ẹ bá lè mú un ṣe ọ̀pọ̀ tó ń Olóhùn yọ̀, mo wà pẹ̀lú sáà. ó tún pèsè bí tó dàrú yìí.